ọmọ ìyá dùn ni, ọmọ ìyá dùn ni ó. Kíkú má pa, kíkú má pọ̀ ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ni. Ẹgbẹ̀rin ọmọ ìyá dùn ni, ọmọ ìyá dùn ni ó. Kíkú má pa, kíkú má pọ̀ ọmọ ìyá mi, ọmọ ìyá dùn ni. Adebowale òkú ọdún tó ní ó, òkú àjọ̀dún orí kádùn, ẹ̀mí rẹ̀ yóò ṣe púpọ̀ ọdún láṣẹ Elédùmarè. Adé Ìjẹ̀bú mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó pa ọmọ. Àní mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó pa ọmọ láti rákòrò títí dàkókò yìí. Tàjíǹde ara sì ń jẹ fún ọ. Sunday ìwọ tó ṣọdún òní ó ló tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀. Orí ọmọ ìyá dùn ni, ọmọ bàbá sì tún sunwọ̀n torí ìrẹ̀lẹ̀ gbọ́n ọ̀rẹ́ àtàwọn àbúrò rẹ̀ ṣe ni wọ́n ṣe léyìí fún ọ. Wọ́n ní OGEAYO dákun wá bá wọn kọ́ mọ̀ yá wa. Wọ́n ní wá bá wọn ṣàpọ́nlé ọmọ bàbá àwọn tó lé lọ́dún. Adebowale o, mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi báwọn ọmọ ìyá àti bàbá rẹ̀ ti rán mi sí ọ. Ẹ̀gbọ́n rẹ̀ Olúfúnkẹ́ aya ológun ayé ní kí ọ. Ó ní òní dẹni ẹ̀tẹ́ níbi tó ti ń gbà yìí o. Ó lọ́mọ aráyé yóò máa kẹ́ ọ níbi gbogbo. Àbúrò rẹ̀ Abíọ́lá aya Ìsù náà ó gbẹ̀yìn. Ó lẹ́ni ọlá ní ọ. Ó lóò ní Fọlápìtàn láṣẹ Elédùmarè ọba. Àbúrò rẹ̀ Ọpẹ́yẹmí aya Ayọ̀délé ní kí ọ dáadáa. Bí èrè gangan náà ni mo ń wí. Ó lẹ́nu ọpẹ́ rẹ̀ ò ní kan. Ó ní wọn yóò túbọ̀ máa lẹ́nu ọpẹ́. Títí lọ́pẹ́ náà ò gbẹ̀yìn. Ó ní títí lọ́pẹ́ rẹ̀ lọ́dún Elédùmarè ọba. Adétọ́sóyè aya Adéníyì ní kí ọ. Ó ní wọn yóò máa lékè ṣá ní gbogbo ìdáwọ́lé rẹ̀. Ó lóò nírògùn ìjákulẹ̀ láṣẹ àdáni wáyé. Ayọ̀mídé ní kí ọ. Ó láyọ̀ rẹ̀ ò ní bíbànújẹ́. Ó ní rẹni sí rẹ̀ nígbà gbogbo. Ẹ̀gbọ́n rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ wá ní kí ọ bí ológun ẹ̀rú o. Adéjẹ̀bú wọ́n ní kí ọ bí ọlọ́gbọ́n ìwọ̀fà. Wọ́n ní kí ọ bí ẹlẹ́gbẹ̀rún ọ̀kẹ́. Wọ́n ní ń bọ̀ délé Adébóyè tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ. Wọ́n ní ń bọ̀ Adéjẹ̀bú wọ́ta sáìdì yó. Adebowale ọmọ Adébóyè o. Ọmọ Imakun omi Osobia níjẹ̀bú wọ́ta sáì. Mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o máa gbọ́ mi torí mo ti dé pẹ̀lú àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Adéjẹ̀bú o, mẹ̀bí wọn lọ́mọ Imakun Osobia. Ìlú Arẹ́yẹ kárọ̀kọ̀, àròkò tó ẹyẹ ti lọ. Ọmọ ìfàràlákàyé àjogún ẹ̀rí o. Adéjẹ̀bú mo ní ọmọ gbóhùn ẹnu mi. Ìwọ lọmọ lọ́jà Èdùgbà. Àlówó lódù, àìlówó bàbá ìjayà. Níní owó bàbá fojúdí. Ìwọ lọmọ agbọ́n kíkan lẹ̀kùn má ta kì í jí. Bí ò jẹ́ ní tó wáyá o, a sì jẹ́ ní tó wá san. Àìní owó ló ń jẹ́ kílẹ̀ ọmọ. Owó kì í sùn nílé ẹni. Adéjẹ̀bú o, mo ní wọn lọmọ ṣàṣọ́rẹ́ ìjọ lówó. Ọmọ olówó joyè méjì pọ̀. Ó tún jẹ́ kẹta. Àìní orí kankan jẹ́. Ọmọ ọba tí wọn kì í fòye lọ. Mo ní ọmọ dá gànjọ́gànjọ́. Ńlẹ́ ọmọ Jẹ̀bú alárẹ̀. Ọmọ eré níwà. Ọmọ adúrú máa dé. Ọmọ adúrú mọ̀sù. Ọmọ adúrú mọ̀
pàdíyẹ jẹ ọmọ aládìyẹ ògògò màgà tí ń fẹ̀yìntì ẹyẹ bí àwo ọmọ adìyẹ bá lókun omi líli ara orókùn ara òrẹ́dìyẹ mẹ́bí bóun jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní o Adéjẹ̀bú mo ní bóun jẹ̀bú àwọn onírẹ̀ ní wíníwíní mo tún wá wú jẹ̀bú àfẹ́ní rẹ̀ tó kù ṣọdún alágẹmọ ìwọ lọmọ alágẹmọ àbíjó wíníwíní Adéjẹ̀bú ìran bàbá tìrẹ ti náwó dọ́là kò òyìnbó tó kówó dé òyìnbó dé tán lówó ọ̀hún pọ̀ sí i ló fi dòwó ẹrú ló fi dòwó ọmọ ló fi pé kékeré jẹ̀bú owó àgbà jẹ̀bú owó dúdú jẹ̀bú owó pupa jẹ̀bú owó ọkùnrin jẹ̀bú owó obìnrin jẹ̀bú owó adé jẹ̀bú owó gbogbo jẹ̀bú tí mo mọ̀ lórí tá a jẹ́ ṣe Adéjẹ̀bú Òṣọdún nínà ó tún ṣe mí sí i nínú owó nínú ọmọ àlàáfíà òun àìkú baálẹ̀ ọ̀rọ̀ Sunday mo lọ́rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún ibi ò ní bá ọ ojú rẹ̀ ò ní rí bí gbọ̀ngbọ̀rọ̀ báyìí lọ́wọ́ ń tayọ orí ó tayọ iṣẹ́ ó tayọ àìríná ó tayọ àìrílò ó tayọ àìsàn àjíǹde ara yóò túbọ̀ máa jẹ́ fún ọ ní fàìsàn ló gbà láyé ó ti dára fún ọ gbogbo àdáwọ́lé rẹ̀ ire ni ó wá nírògùn àmúbọ́lá ṣe lédùmarè iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe ìwòye àmọ́dún àníkún owó